Ìtọ́ mi sì dé sọ. Yàrá ilé bí màrí lórí bọ́lá. Ọjọ́ gbogbo màrí bí ọdún lọ́lọ́lá. Mo rí rẹ̀ nìkan ní. Ẹ̀bá mi ló fi ń bẹ nìkan ní. Mo ti ní ìdẹ́ni kan ní. Ojú mo wáyé mo sì ní ìdẹ́ni kan ní. Àjànàkú ní mi tó kìí ẹni kan ní. Ìrẹ̀wúrọ̀ mọ̀ olúra Bíọ́lá. Ìjẹ̀ṣà bójú lápá lọ́la. Ọmọ ilé ní àtẹ̀ká ọmọ ilé ní ẹ̀fẹ́lẹ́. Ọmọ ìgboro tó ní ìṣòwò àfoló àbí. Ẹ̀pọ̀ sí wọn gbọ̀ngàn kẹsì lálẹ́ ìṣàlẹ̀ ẹ̀ẹ́dẹ́. Ògìdì gbé agbóhùn gbọ́dọ̀ àdìpápá lójú ọmọ olúra Bíọ́lá. Ilé mi ni mo wí, ilé mi ni mo sọ. Ipa bí mo bí ò bá jọ bí màá fi tọrẹ fún ìjọba ológun àná tipẹ́tipẹ́.